info wegbe woni moro ba sonu owe la fi wa woni owe le sin oro oro na tun le sin owe baro ko ba lohun o se be yo dun ju tara le lo yo ja Sherry, Lord, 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 Il est mada, ma fille est sintie, ma ni ba ou ya ma reste chez ma. Mi ou ambassou, ou a dide, tout ki ou mi ta an e, ou fi wa jure mi ou long. Asa an yebo asa karo buka, ma ka ma mahamouda. Ma fille yak pa ma ma fi chien kakafoué, ou dal ki ama. Seri irun tan ki a samu aida mewa abi meji le abi ogun ti won ki ni maka ati madina ogun ni ti won ta ba fi meta kun o di meta le logun yen safa ti wutiri ta ba fi meta kun ti wa o je meta la awon agbalagba ojojumo aye ni won se awon afa gan ta wa njo mo kefu Il n'a pas de manche. Du maïen manche dans quoi la chamouille. Souvent, on n'y a pas. On va pas dîner à faire votre islam, mais non, avec papa Jodjari. Oda, qu'est-ce qu'il y a quand tout le monde va faire la barre? Qu'est-ce qu'il y a là? Karena ti ijo ta sun ta oni jima Karena ti ile oni ha kan Karena ti ile ta mo lojo ti o se pari lojo Ka ba Olorun so Ba ti e fe tori isu jepo Ka tori epo Jesu Ba ti e fe se nitori t'Olorun Ka se nitori aburu taju wo to me ni pamo Kase nitori en ti o fe ko da fun wa tin sadura fun wa Kase nitori awon omo wa awon ti o da kan ma se awon agun tan tan bi nisin Awon agun tan ti le temi Ti an ba di magbo emi le mi mu o awon de ma boju je Awon ma ki mi ko da de pele Bi awa ri pe magun wa tun we ebe mu kan le kan olomi Ewo tun leleyi daddy se bi clinic wa to si me ale se e ri pe ngba te yin ba lojo temi lori e ti gboju mi lo ka tori yen ka ma fi gbogbo orun sun mina leili wa ta ajadina filatan laka ka ji lo ka bo lo so asare nu e kan bi o ba le nkan nkan le ni koruko kan la npe ni e kan o ye o gba ta wa latoke o le yin yan meku fo so tori meku tori e ni e kan o da ge bi le mangrass bai suba abere nbe lori e abere t'olohun nto ba mu yan kan to be fi sare nu e lai wo bata ti o ba je pe nle eku musiba kan le unan be ni ka ri fọlọhun ba ba ti e le nkan kan ka to ka ma wo ntun le wa ṣugbọn ki n do tu ejo ki n do so ṣugbọn yen baba wa kan mbẹ labẹkuta mo gburu ẹni mi o mọ ẹni dada ni mi mọ loju ọlọmọ sábà bo láṣìírí O ni ife Islam. O wa ranse si mi. Pe ko so fun mi pe ki lo wrong sir. Bo ti gbe na ni pe
Father Christmas. The King of God, now the man say Muhammad Christmas. Abu Bakar Christmas. Oda she. Olo onuradi ati na uwe. Nitori tolong tanabi. Oda. Oshe. Olo wa tuti she. A enunta agbodo kopi ma lare lesi keji. Awon ki won si ni awala wa ni. Te ba wo kini ilana ma ti Dr. Hussein, Professor Hussein. To mba wa so nipa education ni ana. Awala ni education awon ko ni won ni. Te ba wo dada e ri gbogbo won ti won develop leni muslimi lo ni. Awon ibn Sina awon kan mi gbogbo One because what he say, it's how I saw the talk when he show. So why you as it all is short alone to son? Is short alone to Rolenko? Taronko? One who are pariet, huh? One have a bell and be. One who are basic by condom. Who will a messenger condom? Can I get a mafimu coin? Wallahi mo ti gbọ ni nibi tahajjud oni kaluku o se koda tahajjud na won baba se papa funra wa won na kewu re jeje eni to sun ka ma taji be ko yan fa igba mi o won won en to sun gbogbo na fila iwọn alẹ magrib isa iwọn na ma kebe soke ni ṣafu ati wutiri alẹ lòun na wọn na kebe soke ni gbogbo ta ba fẹ ṣe tahajjud nkọ wọn na ma ke soke ka ma ta ni to sun ji ìyẹn la wa gbe lọ si mọṣalasi ta wa bẹrẹ lati alẹ ti o wa di mọju ta wa gbe. Petro segbe na tun ju Olorun lo se be o fe ka po laye ko fe ka tete run a pada run ogun olohun wa da ta fi ni run o se gbogbo n to da fobirin ni ina o se gbogbo n to da fokunrin ni etu bodo won egbe sa won mo sọ ọjọ kan nígbà tí mo sin láàrin fún mi ṣe tọrọmọ kékèké kiri ọbẹgbẹ mo ní àgádágodo kan ó dá mi lójú ń jọ́nà inshallah jọ́nà níṣẹ́ kó bá yẹn sọ wá. ọ̀rọ̀ ń mú ẹkùn ní kù sí. Mo ti dánwò lára nǹkan míì tó jẹ́ ẹni tó wá fún mi ní kí n lè mọ̀ kó jẹ́ oníkà gbé ẹ̀tù kalẹ̀ ká sì gbé iná síbẹ̀ ọdún bá ti máa ó ní kò ní ràn á mọ̀ dàlà àpò bá rí bẹ́ẹ̀ ó dàgbà náà àwa gbẹ̀tù kalẹ̀ àgbẹ̀nẹ́tì tó
Masalasi woni bada. Aya va mui dini. Abi aba wasadi kwali. Abi aba mudasiru. Abi mamu kare. Abi mamu matala. Aba wakati bi. Aba wagege. Ne wantin shenta wii. Masalasi woni loni dia kweni. Abi ta fanda. Abi ta makata. Ne wantin shen shoru. E woni ne wantin sheni wo. Kod Abdul Baki wo bo tiri un e ri pe ona ti eje tule to ni seri be awon ale kimba awon baba wa to se saminu gbogbo oru won be yen e ni pe won mo to mi o ti so pe bakan ni o lagbara Olorun awa fa a lo rira wa a jo wo tira mo se wa laarun e aba wa se kini kan to Olorun. Yes, for sake of uniformity te we te daruko yi a di no awon fa wa ti won se lo te se fun wa ni ase mo e ba fi ase kun ase wa afa lo we pa ba ni ka ma se ka ba ni ka ma se mi ti wi o ta ba fi ni ka ma se afa ta ba go ku ra ka ma se Empower, that's discipline. Wow. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. E fe soru. Ta ba fe se move motion pe e fe soru until final decision is taken. Yes. Olorun yi. Ti won ri tun fi gbe ko pe ki gbogbo awa ta tun jo ma won nu awa fa pe bi ta won ba se ipade si lo fun igba ti won o ti gbe ibajade na jade eyi ti emi mu wa laba nbe ni pe ka gbe nkan na kona.